tí ẹ gbéṣẹ́ fún wọn ẹ ní ẹ̀tọ́ láti wá sínú gáràjì tí a wà láti wá fẹjọ́ ọrú tàbí kẹ mú nọ́mbà rú ẹni bẹ́ẹ̀ wá tẹ bá nọ́mbà rẹ̀ wá ẹni tó jẹ́ àwa ti mọ̀ á sì gbéra ẹ ká sì lè lórí. ẹ ṣe púpọ̀ ìbéèrè tí ẹ̀tẹ̀ wọ́n bèèrè yẹn ó mú èmi náà rántí pé àjọṣepọ̀ ogun ló wà láàrin ẹ̀gbin ẹgbẹ́ onítìpà àti àwọn òṣìṣẹ́ aláàbò. ẹ ṣe pọ̀ lóòtú àjọṣepọ̀ tí ogun mọ́ wà láàrin àwọn ẹgbẹ́ onítìpà àti àwọn aláàbò ló tó gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹnìkan béèrè nígbà kan ní àìpẹ́ ìjáre ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ní a máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ onítìpà wa bẹ̀ láti orí àwọn ẹ̀sùn ojú pópó ni o dé orí àwọn agbófinró wa ni o títí tó fi dórí àwọn vio ni o so gbogbo wọn tí ọjà mọ nǹkan tí àjọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìtòrí náà yẹ àjọ ní àjọṣepọ̀ tí ó gún mọ́ tó jẹ́ pé gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n fún wa òun náà ni àwọn ọmọ wa ni wọ́n mú lòdì pópó. ṣe gan fún àǹfààní àwọn tí wọn ṣẹ̀ darapọ̀ mọ́ wa ojú òpó tẹ́lẹ̀ fi pè wọlé fi bá àwọn àlejò mi sọ̀rọ̀ náà ni 0908-11-11-067 tàbí 0808-01-0067. Hello, ẹyin rédíò yín sísàlẹ̀ tàbí kẹ́ ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́. Hello. Ẹ ká san orúkọ yín àti bíi tẹ́tí ń pè. Orúkọ mi ni Gani yóò di ayin. Gbogbo èèyàn mọ̀ sí di ayin. Ẹ mọ̀ ní orí ètò tí ẹ̀ ń bá lọ. Ẹ ṣe àdúpẹ́ púpọ̀. Ẹ rí ní wọ́n ti látàkì ṣe ọ̀pọ̀lọpọ̀ pọ̀. Ẹ rí pé tí wọ́n bá ń kọ́lé lọ́wọ́ wọ́n fi ń ṣe fílì inú ilé. Èkejì àwọn bàbá wa láyé àtijọ́ wọ́n fi máa ń kọ́ ilé alábàrà. Ẹlẹ́kẹ̀ẹ́ta ẹ̀kú fi ń kọ́ fún búrẹ́dì àmàṣà ń ta búrẹ́dì òun jẹ́ látàkì yẹn fi ń ṣe fún búrẹ́dì náà. Wọ́n máa ju yín ṣe o. Ẹ ṣe gan an. Àmì àmì àmì. Ilé iṣẹ́ ẹ̀yìn ìrìn jóná o. Àmì àmì. Láti olódó Ìbàdàn. Ẹ ṣe gan an alàgbàgà ni yóò. Ẹ ṣe. Mo fẹ́ bèèrè ìbéèrè yìí nípa. Hello. Hello, ẹ ká san o. Orúkọ àdúpẹ́ orúkọ yín àti tẹ́tí ń pè wá. Awúṣe lórúkọ ológun ẹrú. Ẹgbọ́n sókè sà. Ó ní wá lé Awúṣe yan láti ológun ẹrú. Ẹ ṣé púpọ̀. Ìbéèrè yín bá. Aago mélòó ni àwọn tífà náà máa ń close lójúmọ́. Ẹ ṣe gẹ́gẹ́ bí òfin ẹgbẹ́ onítìpà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ Comrade Wasiu Oluwaye mọ́tò tìpà gbúdọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ní aago mẹ́fà ní àárọ̀ ó sì gbọ́dọ̀ sí wọ́n ní aago mẹ́fà ìrọ̀lẹ́. Hello, ta ló wà lórí ìlà o? Hello. Ẹni wọ́n máa tipa ọkọ̀ tipa yóò jáde ní aago mẹ́fà àárọ̀ ó sì gbúdọ̀ tí wọ́n wọlé pa ní aago mẹ́fà ní ìrọ̀lẹ́. Iṣẹ́ onítìpà àti kwara yìí tí ẹ̀ ń ṣe yìí ẹ̀fún èèyàn tí ó bá fẹ́ darapọ̀ mọ́ yín pé owó òun náà kó òun náà ṣe iṣẹ́ yìí ǹjẹ́ àwọn ọ̀nà owó èèyàn lè gbà láti fi darapọ̀ mọ́ yín ṣé ìdánilẹ́kọ̀ọ́ wà ní àbí ẹni náà kàn ní òun náà fẹ bẹrẹ kó náà ṣàwábì kan lọ bẹrẹ báwo ni a ṣe lọ ẹ tó dáhùn ìbéèrè yẹn ẹ dẹyìn sáré gbà pé yìí. Hello, ẹ ká san o orúkọ yín àti tẹtí ń pè wá. Èmi ni orúkọ mi ni Alhaji Abdulwaju láti Àpáta láti Ọlọ́sun Àpáta níbẹ̀. Ẹ ṣe púpọ̀ Alhaji Wasiu ìbéèrè yín fún àwọn àlejò wa. Ìbéèrè mi fún àwọn àlejò wa ni yìí fún ẹgbẹ́ wọn bá lè gba ọmọ ẹgbẹ́ onímọ̀ràn. Ṣé o máa fi dápátá fóyìnbó ìgbésẹ̀ bá ti kó ìgbàgbọ́ ní ẹgbàá kò ní torí gbà kan mo travel pẹ̀lú mọ́tò mi. Àwọn òkúta tí wọ́n kú sí ọmọ rò pé mọ́tò yẹn kó yọyọ ìyọ tó wá kó wọ́n tábọ́ọ̀lì tábá gíláàsì nìyẹn. Ṣọlọ bàbá ìgbésẹ̀ bá lè gbà mọ́ ìgbésẹ̀ bá lè fi tán fóyìnbó ìgbésẹ̀ ni wọ́n ti bá ti kó. Ẹ ṣe gan. Ẹ ṣe ẹ jẹ́ kí n dá wọn lólùú rẹ̀ jọ. Ẹ ṣe bàbá.
seri oro ti e so ye ofin wa ninu egbe onitipa ni pinle oyo oda gbogbo awon en ti won menu kan yi lo ni ofin kankan ti ti do fi de ori ina oko ti o fi de ori fere hanu oko ati be lo lo ni ofin even pelu ton be nisin ni tapolin ye ninu ofin egbe wa ni pe omo ti pa tapolin ti awon to je task force pe ba jade lo to ba ti muro mo be 2500 ni fine ni so biro e ba sile lojo waju biro abani ba ni anfani ati muru number ko be ba yin tenu mo a mu lo sodo alaga wa pe ba kan gbe niru eru en be o gbe tori abolu oni ti pa wa fun ese alaji wa si ohun le ti gbo yen o hello hello e ka san ma o e ka san o o ki baba wa nje o a ti le sowo se o se o o pa ni ya ka ta de e se koko kini bere ni eni te fun won ni moran ni e je ti won ba ti ko iyanrin yen sa ke ma ko ma fi nylon ko ma fi cover tori ko ma test wa lojo to ba tin lo bai e du awa ta fun ko won test wa lojo ojo ko ma bu iyanrin won to ba ti ko e se sa eh ona ni won ti gbo yen o ka ti gbo mo mi ni agba ati olorun ba pe pa la satunse lori e hello baba hello e ka san o e ka san o e ka san o oruko yin ati bise tin pe wa ebi oni mo do ti wa la seyo le o emi ni mo so wa deleke e se lati ele katari ibere yin fun alejo wa ati awon ebi ologo ti en wa pe won ku ride o abeg won ma ba wa se daada mi se se un to se egbe won mi se royin re won mura se awon atunse ti won se lori tapoli ka won en ko se yen na olorun ala n to so wa o mi o ti ma se daada mi to mi se se bu ba won mo won ari ta ari o ami hello ada e se gan o da mi loju pe eyin alejo wa e ti gbo nipa gbogbo tapoli ti won so yi e jo nitori olorun e ba wa mojuto a to sise ni ri si ibiti re lo se pupo hello hello e ka san o o ge are e ku eto e se n gan sa oruko yin ati bise tin pe wa ami ami oruko ni oruko mi ni musbao musbao ola o se bi kan ola o se bi kan e se ki la ni fa awon alejo wa ti mo fẹ kí àwọn àlejò wa bá wa ṣàlàyé lórí ẹ torí à ń gbọ pé àwọn kan jẹ onídánfó àwọn kan jẹ onítìpà ṣé ẹnìkan náà ló ń darí gbogbo wọn ni àbí báwo ìyẹn mo fẹ kí wọn bá wa sọrọ lórí ẹ. ẹ ṣe pọ fún ìbéèrè tí ẹ béèrè ìbéèrè tí ó ní ìkìmí díẹ ni nítorí wípé ẹgbẹ́ onítìpà kò pé méjì ní gbogbo ìpínlẹ̀ ọ̀yọ́ lábẹ́ comrade wàsíù adéwálé yẹ̀kín olúwaye ṣùgbọ́n ìbéèrè tẹ bèrè yẹn nípa ti ẹgbẹ́ oní ọkọ̀ èrò ẹ rí i wípé láti àwọn àárín ìgbà kan ó ní fàákádá ti ń wáyé láàrin ẹgbẹ́ onítìpà àti ọlọ́pọ̀ èrò torí iṣẹ́ tí àwọn ọlọ́pọ̀ èrò ń ṣe pẹ̀lú ẹgbẹ́ onítìpà kì í ṣe iṣẹ́ wọn tó sì jẹ́ wípé ìwé ẹ̀rí oníkálukú tó wà lọ́wọ́ oníkálukú fi hàn iṣẹ́ oníkálukú débi pé lórí ọ̀rọ̀ tí ẹ bèrè yìí àwọn ẹgbẹ́ oníyan ọkọ̀ èrò gbé ẹgbẹ́ onítìpà lọ sí industrial high court ní ìtò wà ní adéọyọ ní tí a fi lọ sí ẹjọ́ yẹn lọ bí ọdún mẹ́ta tó jẹ pé láàrin ọdún mẹta yẹ àwọn ẹgbẹ ọlọpàá ìdàgbàsókè pàwọn làwọn níṣẹ yìí tí wọn gbé wa lọ sí ilé ẹjọ wọn ò yọjú síbẹ rárá kó tó di wípé ilé ẹjọ wa da ẹjọ wọn nù ṣùgbọn láti mọ gba ara lásìkò lọ títí tó ń tó àmì ẹ pọ mo láti fi àǹfààní yìí dúpẹ ní ọwọ ìjọba ìpínlẹ ọyọ ní abẹ ìṣàkóso onímọẹrọ ṣèyí mákindé torí lábẹ́ commissioner for work and transport ní ìpínlẹ̀ ọ̀yọ́ lọ́wọ́ báyìí wọ́n ti bá wa dá sí ọ̀rọ̀ yìí tó jẹ́ wípé ní àìpẹ́ láì jìnnà oníkálukú yóò mọ ayé rẹ̀. ẹ ṣe púpọ̀ nípa ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan gbogbo ẹ̀ náà ló
papọ̀ sí ọ̀rọ̀ bí a ṣe dẹ́ bá rí ìmọ̀ràn ló pọ̀ jù lórí àwọn ìbéèrè táwọn èèyàn ń pè wọlé yìí. Mo fẹ́ bèèrè nítorí ẹgbẹ́ yìí ó nílò ìdánilẹ́kọ̀ọ́ pàápàá jùlọ fún àwọn èèyàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ yín. Mo wá fẹ́ bèèrè lẹ́ẹ̀kan sí, ṣé ìdánilẹ́kọ̀ọ́ tó múnádóko ṣé ó wà ní iṣẹ́ onísípà ti parí tí ẹ̀ ń ṣe yìí? Ẹ ṣe olóòtú, ìdánilẹ́kọ̀ọ́ tó múnádóko wà ní èyí tó sì jẹ́ pé a lè fi ọwọ́ rẹ̀ gbáyà pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ wa. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé kò lè ṣe kó má sí àsáwọ̀ o? So àwọn àsáwọ̀ kan náà ń bẹ, torí àwọn àsáwọ̀ yẹn jẹ́ ara ìpínjà tí ẹgbẹ́ sì lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú ìbéèrè ti ẹni tó béèrè béèrè lẹ́ẹ̀kan. Torí bí àwa ṣe bá sọ ní ìsinmi sọ fún lẹ́ẹ̀kan wípé ní oyin abẹ́ àkóso olúwọ̀lẹ̀ tá a wà yẹ gíráàjì márùn ló wà níbẹ̀. Gíráàjì márùn tó wà níbẹ̀ ló ní alága kọ̀ọ̀kan tó jẹ́ wípé lẹ́yìn ìpàdé tí oníkálukú ń ṣe pẹ̀lú àwọn